nínú ìyá òun àti ìyàwó òun ta ní kó nǹkan kan Mẹ́kà. Na ìyá rẹ̀ ni ó nínú ìyá òun àti ìyàwó òun ta ní kó nǹkan kan Mẹ́kà mo ní ìyá rẹ̀ ni ìyá ni ọkọ rán Mẹ́kà kó tó kan ìyàwó bó ti jẹ́nu ìyá rẹ̀ ìṣẹ́gbẹ́ ìyàwó rẹ̀ o ìyá rẹ̀ ìṣẹ́gbẹ́ ìyàwó rẹ̀ kò sí muwazana kò sí ẹ fi wọn wò ta lọ̀gá láàrin ìyá rẹ̀ àti ìyàwó rẹ̀ ẹ fi wọn wò síbẹ̀ ìyá rẹ̀ lọ̀gá ẹ máa béèrè pé ta ni láàrin ta ni àti ta ni láàrin ta ni àti ta ni àrífínú ìyòrí ya fi ní gbogbo béèrè yẹn láàrin ta ni àti ta ni arákùnrin tó lọ bá Ànábì ó ní ta ni kí n ṣe dáadáa sí fún Ànábì ní ìyá rẹ̀ ìkíní ìyá rẹ̀ ìkejì ìyá rẹ̀ sáà Ànábì gbàgbé ìyàwó ni ẹ wá ń bá ya negotiate ọmọ rẹ̀ bọ́bá kan máa tiẹ̀ náà ò ní jẹ́ ọmọ rẹ̀ ọbọ̀ negotiate tiẹ̀ náà ọ sọ pé tí bá bí ní onífẹ́ bó ni wọ́n fi sí tó fi máa negotiate ìyá ọkọ rẹ̀ ẹ lọ farabalẹ̀ fáwọn ọyọ ọkọ yín ni o tó bá bí abá burú ẹ máa pẹ́ ẹ máa ṣe kúbẹ́kúbẹ́ yóò ní ọmọ dáadáa ni mo tiẹ̀ ti tẹ́sí ẹ̀wọ́ farabalẹ̀ ìgbà mo lọ páàsì kó ìsọ pé òun tẹ́sí lọ farabalẹ̀ ó ti hàn ọ́ lè mọ̀ nítumọ̀ rẹ̀ ìyá ti hàn ọ́ lè mọ̀nù torí yóò jowú a ti sọ̀rọ̀ gẹ́rà nínú Ramadan tó lọ lọ́hùn ṣe é rántí mo ní ìyá máa jowú ìyàwó ọmọ ọ̀rọ̀ ọgbọ́n wa bá ìyá ọkọ rẹ̀ jowú ọ̀sẹ̀lẹ̀ ọ̀pẹ ni ìwọ ò sì ní dẹ ò ní jẹ́ iye ìyàwó rẹ̀ orí ìyá rẹ̀ fín ẹ pẹ́ mọ̀mọ́ inú pípẹ́ ní kẹ́ ṣètò lé tiẹ̀ lọ́tọ̀ kọ́ máa dọ́là ṣe kọ́ máa kọlù yín torí ìjọba kó wọn papọ̀ wá lọ ẹ máa rán wa là ẹ ṣètò lé fún ìyá ní ẹ ṣètò ọmọ ọ̀dọ́ fún ẹ máa kọ́ máa lọ kí ẹ̀kọ́kọ́ tẹ́ bá ń kí wọn ẹ̀hìn àṣepọ̀ ọmọ dùn òkèèrè lọ́mọ ìyá dùn àmọ́ kó díje ojúmọ́ wọ́sọ̀wọ́sọ̀wọ́sọ̀wọ́sọ̀ tíyàwó ọmọ kílèmù ọkọ mi tíyàwó ọmọ kílèmù ọmọ mi ìwọ gan ni wọ́n fi sínú wàhálà torí lè yọ ọmọ orújọ fún ilé ọmọ orújọ fún ọtọ́ ọba múra ó sì ṣe kò sí mọ̀ wáza náà ń bẹ̀ àfi wọn ò sí o ìyá nàmbà wà ó jù wọ́n náà lọ ìyá rẹ̀ jù ọ lọ ká tó péyàwó tó fẹ́ ìyá rẹ̀ ṣe gbé rẹ̀ nínú ṣẹ̀rí àgbẹ̀gbẹ̀ ìyá rẹ̀ ṣe gíní ká tó péyàwó tí ní mo fi ní tani sí tani nàìjíríà ẹ̀yin ìyàwó tọkọ yín bá ti níyà pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o ẹ máa pẹ́yà ọkọ yín ẹ máa ṣe dáadáa sí ẹ máa tọ́jú rẹ̀ òun náà máa ṣàdúrà fún ọ yóò máa ṣàdúrà fún ọ.